Similoluwa ọmọ rere, ọmọ dára, ọmọ wùmí, ìjọ rẹ̀ wùmí púpọ̀. Similoluwa o, orí wàràrà oríire bété, bàbá ẹ ló fi jọ orí wàràrà oríire bété, ìyá ẹ ló fi jọ orí wàràrà oríire bété. Similoluwa pépérèǹpé, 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 ṣúgà ṣúgà, ṣúgà ṣúgà. Ẹ̀yin tèmi, ẹ kú dédé ìwòyí o, ẹ dẹ̀ kú bí ojú ọjọ́ ṣe ń lọ o. Èmi olólùfẹ́ yín náà ni Ayaba Táíwò Adébáyọ̀ ọmọ Èkìtì kété, èmi èjìrẹ́ òrìlà kí ọba mọ ni o. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ mi léèní ní wàràwéré láti kí olólùfẹ́ wa yìí ọmọ lọ́jọ́ ìbí èní. Kò sí ẹni méjì o bí kò ṣe first lady Similoluwa Ògúnṣèyí, òun lọmọ lọ́jọ́ ìbí èní o. Kẹ́ bá wa kí o pé ó kú ọdún ó kú yèdún o, ẹ̀mí rẹ̀ tó ṣe ọdún yìí á tún ṣe ọ̀pọ̀ ọdún láyé o. Ọmọ dáradára, ọmọ tó níwà, ọmọ tó nírẹ̀lẹ̀, ọmọ tó lẹ́wà ní Similoluwa, ọmọ tó ṣe é fi yangàn láàrin ẹgbẹ́ àti láàrin ẹbí àti láàrin ará àti láàrin àwọn ọ̀rẹ́ rẹ̀. Ó máa ń ṣe dáradára. Similoluwa ó kú oríire o, mo kì ẹ́ sílé bàbá rẹ o. Ìwọ lọmọ ẹ̀ kí mògún, ọmọ amúdàmẹ́gì sójúṣe yẹ àtètè wáyé, ọmọ alágbẹ̀dẹ ni bá máa ṣe. Tí wọ́n bá wọn fíná wá ní wọ́n ṣeun, tí wọ́n bá wọn fíná wá ní wọ́n ṣeun. Fíná òun ní talágbẹ̀dẹ o. Mo tún yàbàrá sí ilé ìyá rẹ o, ọmọ olókè méjì takọtabo, ọmọ ajọ́lagun òye, ọmọ olúgẹ̀gẹ̀ mugẹ̀, kan túgbátúgbá kan tún bọ̀bọ̀ délẹ̀, ọ̀run ní àyà taunra. Káre o, ó kú oríire o, ó kú ọdún ó kú yèdún o. Ẹ̀mí rẹ̀ tó ṣe ọdún yìí á tún ṣe ọ̀pọ̀ ọdún láyé o. Wàá gbọ́, wàá tọ́, wàá fi wúpá wàá fẹ̀rìkì jobi, wàá ṣe ọ̀pọ̀lọpọ̀, wàá dé ibi gíga o. Ibi gíga báyìí ni àyè rẹ o, ibẹ̀ ni o máa dé o. Ẹni tó bá ní ìṣeun kò ní ṣojú rẹ o. A lọ kó sẹ́run tírélà lórúkọ Olódùmarè. Káre olólùfẹ́ wa, ó kú ọdún ó kú yèdún o. Ọmọlẹ́wà òrèǹté àpọ́nbépo rẹ, ó kú oríire o. Ẹ̀yin tèmi, tẹ́ bá rí nǹkan, gbogbo ẹbí ló pèsè síbẹ̀, àwọn ènìyàn pàtàkì nínú ẹbí láìkú ẹnìkan. Bẹ̀rẹ̀ látorí ìyá Similoluwa, ẹ̀gbọ́n Similoluwa, gbogbo lóríṣiríṣi àwọn ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin, gbogbo wọn ló pèsè síbẹ̀, àti olórí Naomi, gbogbo wọn ló pèsè síbẹ̀ láìkú ẹnìkan. Àwọn àǹtí rẹ̀ gbogbo lóríṣiríṣi, àwọn gbogbo ẹbí, àwọn ìyá àgbà rẹ̀, àwọn big mommy ẹ̀ gbogbo ló pèsè síbẹ̀ láìkú ẹnìkan. Àwọn ọ̀nkú rẹ̀, àwọn big daddy rẹ̀ gbogbo ló pèsè síbẹ̀. Ẹ rí gbogbo wọn pátápátá láìkú ẹnìkan. Àwọn àbúrò Similoluwa kò kú ẹnìkan, gbogbo wọn ló máa péjú pèsè síbẹ̀ o. Ẹ̀yin tèmi, oríire ńlá ló jẹ́ fún Similoluwa olólùfẹ́ wa yìí. Ẹ má tí ì yí ọwọ́ ẹ̀rọ yín sẹ́yìn báyìí o. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká lọ nísìnyí, kẹ́ wá lọ wo ipa tí agbo ìdárayá tí a ṣe fún Similoluwa. Ẹ jẹ́ ká wo díẹ̀ nínú rẹ̀, kẹ́ wo bí ó ṣe yẹ, bí ó ṣe níyì, bó ṣe gbayì tó ní ọjọ́ yìí. Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ báyìí. Everyone's in it here. There is a special day.